Sempate Jesu, Kaleba Jesu Jomaluke. Shalom. Muki gbogbo olugbo ati olufe eto re fe oro tun gba lowo yi ni ki alafia gege bi se mi mo tun gba ni adura pe ere fe olorun alafia re pelu ayo ohun dinu lati odo Olodumare yo fi le wa se gbogbe o ami eto yin wa se ti gbo yin lati inu ijo Christ Arava International Church Gethsemane Parish to tedo si ebon maru se to ti Ibadan lo si ilu Oyo ni tose ni manya ni Ibadan lowo yi aw so lori akore oro ti ape ni fi wa pon esin ni abe ni aw ti wa soro akoko tori pe o ni ipele ni ipele kini la soro pe buola fun igbeyawo re ale ma je onigbagbo sugbon lai ni iwa ati onigbagbe bibeli so pe ninu we beru riketala ese ikeni pe ki igbeyawo ko ni ola laarin gbogbo eniyan lai ti kade opin eyo kan yi o je oro iyanju fun eniyan lati je ki igbe awoko duro bi o ti le ni nkan ehonu pelu oko re ke to jade nile laarin gbogbo eniyan bola foko e bi o ti le ni nkan to du e ti yawo re ti se ke to jade nile laarin gbogbo eniyan pon aya re le eleyi ko ni je ki esu ko bo wonu igbe awo yin iwo to jagbe mo iyawo laarin mutumuwa bi eni wipe eru re ni o se ara o se iyawo yi ara e lo nse tori pe aye o ti eni na ni iwo na mo ani eri bo se se si iyawo e iwo to ko e ojo loju to n wo nile laarin gbogbo eniyan o doti oko yi o n doti ara re nitori pe aye ma wo pe se bi iyawo lele ipira eje ki igbeyawo ki o ni ola laarin gbogbo eniyan iwo na wo oruko to dun bi oko re laarin gbogbo eniyan iwo na wo oruko to dun fi pe iyawo re laarin gbogbo eniyan iwo laarin mutumuwa je ku ma won pe iru igbeyawo ilo wa nkan ni bi pe eleyi iwo paapa wa nfi iwa kun esin re nitori pe aye ari e ni toto ni gbagbo re lawon eleyi ni toto igbeyawo to dare eleyi ila fini ku akwesi da so yi mo ro wa bi a tin jade lo lowo yi e je ka fe le se ohun ti yo ma ran wa lowo ninu rajo wa ati ninu ile wa iwo to n gbo mi ba won yi ni wa koko ti ile ti fe daru ti wa lati de ran ti pe o si tun sese kiki da ko je ki iyawo igbeyawo re ko ni ola laarin gbogbo eniyan oluwa de si fere se anu e je ka gbadura oluwa olorun olodumare oba to se igbeyawo ni iranlowo fun toko ataya awon eyan re opolopo to n gbo wakati ile won le ma owo lowo bayi sugbon nipo oro yi je ki emi ti won fi bu ola si igbeyawo ko wonu won tori igbeyawo won o le ti fe daru sugbon nipo oro je ki iyawo na ki igbeyawo na ko duro ki won le ma bu ola kan si lo abudinare eleyi di eni ta yo ma wo ti won lati wa sin won lorun ami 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 loruko jesu je ba n gbadun eto yi te si gbo wa aro yin we wa sile ijosin wa Christ Arava International Church Gethsemane Parish to wa ni ebonu marose to ti balo lo si ilu Oyo ni tose maniya ni Ibadan atuba pe ni ijo ipadabo Jesu to agomeson wo la man bere sin ojojo isimi a ma reti yin esun le ba wa soro ni ori ero ibani soro fun iyanju ati adura ati tonisona lori ero ibani soro 0906 518 2926 tabi 0811-309-1595. Eto te dara juni ke ba so lori WhatsApp wa. +234-908-380-7229. Aw ma reti yin. Aw ma reti pe yin. Jesu duro de yin. Kin to ma lo. Mo fe ran yin leti pe. Se mo pe. Gibo Jesu le ekeji. O ti sumeti le. Mura sile de o. Koto di ola. Ngba te mi. Pelu yon to pa lori eto yin. Mo fi si abe iso ati abo Olodumare mo gba ladura pe anu Olorun abo re ko ni sikuro lori gbogbo wa ami emi ni ni toto oluso aguta tajinre Peter Laide Olaniyan Shalom. Sempre de Jesus, Caleba, Jesus, Jomaluke.